بعد متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين قالوا يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف عند متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين قالوا يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف وَتَرَكِنَا يُوسُفَ عِنْدَنَا مَتَاعِنَا فَأَكَلَهُ الذِّئْبُ وَمَا أَنْتَ بِمُؤْمِنٍ لَنَا وَلَوْ كُنَّا صَادِقِينَ قَالُوا يَا وتركنا يوسف عند متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين Alhamdulillah. Sallallahu alayhi wa sallam. Awa ko gbogbo oro tintin bo wa ninu aye akoti akwanu tin je iwe ti e to gbeyin ninu awon awe na ti o si we mi leyin akwanu awa ko gbogbo nto ti wa ninu aye siwaju akoti abere sin salaye fun ga wa agba nabi wa muhammad sallallahu alaihi wasallam ninu alaye na ni oro anabi yusufu alaihi salatu wassalam ari pe gbogbo oro re ki se pe nwonu oro olodun didi mu oro re wa ni gege bi ta gbesi aye e imu oro re wa gege bi ta gbesi aye e Olorun fe ka bi kogbon ni awon ogbon si po nbere pete to je ka wo ka ku fa bi kogbon fun ta ti ri koja ninu aye ati ntan rin lolo ati titun pada bo a de pe won la won wa de pada bi pe ngba won de o je isha ha abi kuna وجاءوا أباهم عشاءً يبكون. أورا لني ودي بابا تنقوم بواتي ويو تقولي بي الله انشواني أقوما toja si pe teyo kan ba de o se dede egberun omo mi
ṣùgbọ́n bó ṣe rí pé wọ́n dé ní ẹ̀rú tí ń bá bàbá bí a ṣe yọjú sí bàbá wa sọ fún wa pé mọ́lẹ́kùn ya bunaya alẹ́ asọ́bàkùn fi ganamikun ṣẹ́yìkùn. Allahu akbar. Àwọn ẹran tẹ́ kó lọ ń kọ́ sí kankan òkú. Ṣé kò sí ní tó ṣe wá? Àwọn ọmọ wa ń dá bàbá lóhùn pé láà kankan ò ṣe kankan ná àwọn ẹran wa akó wọn pé wálé. Bàbá ní fọmọ ẹlẹ́kùn wà ẹ̀yìnà Yusuf. Ṣé ò sí nkankan Yusuf ń kọ́ṣó bá yín dé? Kọlu èsì tí wọ́n fọ̀ náà bìlìsánì lẹ́gọ́mì. Èsì yẹn wọ́n lo aha ìbànújẹ́ wọ́n ní yà àbá náà bàbá wa. Yà àbá náà iná zahabẹ̀ náà na tẹ̀bí kò wá tà ọ̀kì náà yóò. Sufa indamata ina. Iná zahabẹ̀ náà ẹkúkú máa pa á lọ. Na tẹ̀bí kò. Gbàtà dé Dàwùsánù. Nàstàbíkù abẹ̀rẹ̀ sí ń ṣeré nínú oko pẹ̀lú ọfà èyí tí àwọn èèyàn ń lò àyíbá wọn ní tí wọ́n máa ń lò fi pẹ́yẹ. Katapọ́tì. Bí rọ́bà báyìí. Àbùkù ọkùnrin lọ. Nàstàbíkù. Àwọn wo ta ló mọ fà á tajú nù wa àwa sọ diri. Àlẹ́ ìsìbáàkù. Àbùkù ọkùnrin lọ. Tí a bá wo ẹjọ́ tí wọ́n ń tò yìí, ẹjọ́ tó mú fura lọ́wọ́ ni. Òní á fi pé ojú ntànkà yìí ní Usirun Akaba U Mezambi. Allahu akbar. Ẹjọ́ tó burú bí ẹ̀ṣẹ̀ tàbí ká ló burú ju ẹ̀ṣẹ̀ lọ. Usirun Akaba U Mezambi. Àwọn lọ àwọn wa ń ṣe ìsìbáàpù. Ẹjọ́ ní dàbí kàsáóbi ṣàfáàfì. Ẹjọ́ ní dàbí aṣọ tó faraálẹ̀. Tó transparency tá a máa rí ẹni tó wà nínú aṣọ. Ó sì fọ aṣọ bora ni. Yẹnu Muhammad wàrà o. Allahu akbar. Ẹni tó wà lẹ́yìn aṣọ á wa máa rí fètèètè. Ó túmọ̀ sí aṣọ náà transparent. Allahu akbar. Ọlẹ́jọ́ wọn ni bó ṣe rí nù ni. Ẹjọ́ tẹ ti ń rò ta ti ń kẹ́fín tó wà lábẹ́ ẹjọ́ tẹ ń rò. Bẹ́ẹ̀ni. Allahu akbar. Wàyí ìyá kàwá àlewo sẹ́ra. Òun làbí sọ pé gbogbo ìtàn ànábì Yusuf. Àléhi sọ́dá tó wá sẹ́dá. Gbogbo ẹ̀ látòkèdélẹ̀ ẹ̀kọ́ ńlá ni. Wà ìyá kàwá àlewo sẹ́ra. Wà ìyá kàwá àlewo sẹ́ra fi máa yòlá mu. Yòzílù sànà kàfí hìlkọ̀tà. Wà ìyá kàwá àlewo sẹ́ra fi máa yòlá mu. Yòzílù sànà kàfí hìlkọ̀tà. Ìyá ká jìnnà sí. Wà láwọn sẹ́ra. Ká máa tójọ́ fí máa yòlá. Tí wọ́n náà sì ti máa pẹ́ ẹjọ́ tó fẹ́ tó nìyó fa ká bú ẹ pé.
ma se nti o fi ma pada so pe sorry wa iyyaka wal uzra fi ma yulamu yuzilu sanaka fihi alqatam yuzilu sanaka to e pe giga tin je giga re ti o aye gule Excuse it, you want more? I do well, can you? To fair, boo, be a shitting about that. Mashallah. Mashallah. Nastabiku. A man, Jerini. Masla kun kerim. Al istibak. Masla kun kerim. On a canny. Tonmiak malilara wo sini fi istiba kuro yen aka ayabi keniyan o je eni to ni uluwul imma eni ti ero re ba ga na ni o so pe o fe se dije aywa eni to ni bi tin lo to ni target ni o fi yen ma fi gagbaga Allahu akbar ere iwa nfi wa pe alistibaku yen sunnatun ka se dije emi ni gba waju iwo lo gba waju ilana kan ni ta ba wonu sahihul muslim ilana nabi muhammad ni sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sunnatun النبي ندعوه هو. ما اسمع. أبوكم الله. في صحيح المسلم عن عقبة بن عامر يقول. سمعت رسول الله صلى الله عليه وسلم وهو على المنبر. على المنبر. أو على ريبك. يقول. أو وأعدوا لهم ما استطعتم من قوة. أنما مورا فوا من قوة. إن تنقني قوة أكبر عن بني. أنا راميو. لما باتين تافا. وهو سنة. إلا أن النبي محمد نيو. مسلمي ما انجا كين غوغو انا ني بابا كان الله ما سا با ساليكون كفون امين اني اوكنري تو با ري تو با سون تو با و تي او با و تي او با و شوكوتو ما في وي بو شي مي ني او ياكم الله ولا كوني تو با سون تو يورالي تي او و شوكوتو اولوبيرين ني Oni tewa denjo mi to bota ba se de lo ma se gba bota be ni lu Allahu akbar Sungma ke awa so fatita ittikhaz al hayawan al hayy gardan يحرب كان واسو فاتتابي او كو سي سو فيه ابي او كان ديدي وو شوشو او سي ليكو ما اوو مي سيت ايوا ايشي كوشي لو نشي ايوا ني الله اكبر فانا كوتين بلوني تو تيكي سي بو ني دي ري او ني بوكاتا سي او شاكان في شي كافون Islam gba yen wole Ibi da ti wa mo pe
اسلام ابن والي نونو صحيح مسلم يكنان روى مسلم ايضا ان ابن عمر مر بفتيان قريش فتيان قريش عبد الله ابن عمر رضي الله عنه الا اكو هو ما كيكيكا قد نصبوا طيرا وهم يرمونه انا وما سوي كماله وهم يرمونه وان دلوكو فلما راى ابن عمر تفرقوا فقال ابن عمر ما سيريو مر لوكيري نابتوكا فقال ابن عمر نيومورو باوي باي فون بي من فعل هذا لعن الله من فعل هذا من فعل هذا لعن الله من فعل هذا ان بان شيرو نتن شي يي اولهون ما جتي يولكولكوميه ان رسول الله صلى الله عليه وسلم لعن من اتخذ شيئا فيه الروح قرضا ipe ola nabi ti so kale ipe ipe olohun ma ba eni to mu nkan to lemila gardon on so loko ni on nani ojugi fun ni ojugi fun ni boye di eni boye ran ni gbe mi re gbona ni bi ko ma le eh bi ko ma le kaki afa se nsu ta lai lese ti se lai so ma kekere ti o ma nti se oniru eyan be ibinu olohun be loye allahu akbar gbogbo nkan ni islam nsalaye nti o to lara re ati nti o to o ri pe yemi bi won ba pa ko se ra ko se ka o le ri ra lori ate pípa tó bá fẹ́ pa ẹyẹ àbí nǹkan kan pẹ̀lú rọ́múyù pẹ̀lú kó ta nǹkan fún kó ju nǹkan fún àyàfi kó jẹ́ pé o fẹ́ nídìí ẹ̀ ni o nídìí ẹ̀ o jẹ́ pàtàkì kó má jẹ́ lórí eré pa o ní àfa wa àsámọ àṣẹrí ló lò lára ẹyẹ kan tó ń bá ṣerú bẹ́ẹ̀ lẹ́yìn ní bá kú mọ́ lọ. Allahu akbar. Ìyá rẹ̀ wá ń wo lókèrè. Ìyá rẹ̀ wá sọ fún pé ihun tó ṣe fẹ́ yẹ yìí tó kán ẹsẹ̀ rẹ̀ yìí ọlọ́run lè kán ẹsẹ̀ tirẹ̀ náà tó wáyà. Ọlọ́run ògbẹ́ni tẹ́ ń fẹ́ rántí àṣẹ gbọ́. Tọ́ ẹ wàá fà wọn síra wọn. Ẹ tún wàá fowó sí. Ìgbà tó wá kò lé tí ń bọ̀ wá sí Maka ló bá ṣubú lórí Ntógun. Lẹ́sẹ̀ rẹ̀ bá kan. Allahu akbar. Ọ̀rọ̀ ọjọ́ ṣíṣe. Owó ń tọ̀ bá ti ní ìdí ẹ̀. Fílẹ̀ má pa. Lẹ́ran kò lẹ́yẹ lẹ́ja. Lẹ́ran kò lẹ́yẹ. Lẹ́ja. Lẹ́ja. Allahu akbar. Torí pé gbogbo nǹkan láyé lọ́lọ́run bá dá sí ìtòsí ọmọnìyàn. Ó dá wọn torí tiwa ni. Bàbá ti wá ní ìdíwọ̀n ni ká lọ bí wọ́n wà. Torí gbogbo ẹ̀ ló ti lásìkò tí ó máa lò nínú ayé. Ìṣinṣin tẹ́ ẹ rí ní 21 lẹ́yọ̀ kan ó lò láyé. 21 days.
Rasul doni to ba mu apakan ye re si ara n to fe je eko wa nbe tasiru wa nbe ibi do ti le se yun ni ni bi ti ko ba si egbin layika be tegbin ba wa layika be to wa tun mu iye re egbe keji sinu onje to fe je ma reti cholera bene to gbogbo nta nabi ba so Allahu alayhi wa sallam jawami ul kalimi mi afwa'i rasul fi rasul sallallahu alayhi wa sallam lo ni agbe kale ati ituma gbogbo to jale le na nabi ki so wa lasan ki si je yo wewe gbogbo e lo kun fun ituma to nje ba bo le yi pe ko mu eko to wa fun en to be je ni pe ko te nkan le ni n to mo bo nje ni ba bo sori n to tele to ma ni o le mu je yen la fe n lo tree awon kan le be lo sunnetu rasul o bo sinu ibi ti won ti yagbe si ibi ti environment re o da o wa lo be lo sunnetu rasul o ki mo le o la nabi lo na ma se be o be lo se si gira niyan afono fora ti o mo tin se ti o ba tin se ni won ba bere ejo ni ejo ti won bere yen lo gbe wa lo bi aliste baku be ni neste biku be ni ta do ko fa biku qalu ya abana inna dhahabna nastabiqu wa taqna yusufa inda mata aina ama tun bejo lo ne ba ni baba tarakina yusufa awa ni ki Yusuf oduo inda mata ina kodo ni bi hai maka tori ni ni jong marala koka ni mani ma tumi ta wa ta ba rin mo nsi bi bus stop bi bus stop on wa ni tent nbe ati baba awa ni kodu si e maka Inda mata ina gbogbo ẹrù wa taṣọ wa ẹ̀ ńbẹ́ wa tààrọ̀ kìnnà Yusufa inda mata ina fa akala ó zi ibu akala ó zi ibu ni koríko bá mu ahasa ó zi ibu sáwàtí ma dín jẹ́ koríko tẹ́lẹ̀ ní koríko ọlọ́wọ́ mẹ́wàá ọlọ́wọ́ mẹ́wàá wọ́n sì bá tún rìwáyà kan sì bá túnmọ̀ débẹ̀ o ẹ̀gọ́lá rìwáyà kan bá túnmọ̀ débẹ̀ yìí pé ṣàmùhúnù ló àkàlà rẹ̀ àhásà òfà àkàlà ó ṣe kébù kò sọ pé sí ibùn ká ibù Faka la ho dhibu. Kalu ya abana inna dhabena nastabiku wa tarakna yusufa damata ina faka la ho dhibu. Biko li kose ya hasa re nuni. Hasa usibu. ṣùgbọ́n tó kọ̀ wá nú ọ̀rọ̀ táwọn ń sọ fún yín bàbá wà máa ń tàbí mu mí ní ìlànà. wà máa ń tàbí mu mí ní ìlànà wà láòkùn ńnà sọ́ọ̀lípin. wà máa ń tàbí mu mí ní ìlànà ó yé wa pẹ́ẹ́ lè gbà wá gbọ́. Wà máa ń tàbí mu mí ní ìlànà. Ó yé wa
adele pe le gba wa gbo wala okunna sadikin kora bo de ya gbe nta ba wi fun yin ko to lo je wala okunna sadikin kora baba te je ni tin ba yin so oto oro so won e le gba wa gbo ma anta bi mu'mini lana wa ma anta bi mu'mini lana wala okunna sadiqin usiruna aqaba min zambi won ti mo pe lese lawon na ni won fi ojo wewe ejo won yen ti wa je ka mo pe lese ni won Allahu akbar Allahu akbar mola fati ojupana ibara yen fun wa nituma wala kunna sadiqin anna sadika fil akika oloto eyan looto fil akika Allahu akbar yo je oloto lona meta eni oloto ni lotito ama damo pelu nkan meta an sadiqa fil haqiqa allo sin filosofi no orire abukumullah man sadaqa qalban eni ti emi re gan to jo looto temi re mo in so la gbo be ni ohun na ni o mo bu yo to lo ohun so lemi abiro abiro to ba ti wa mo ninu emi re po to lo ohun so looto nu akoko nu man so da ko qalban o koko mo la to du ara re po looto ni o akoko ni yan walizanan lẹ́yìn tó ti mọ̀ pé lóòótọ́ ni ó in tó wá fẹ́ wí jáde yóò papọ̀ mọ́ tó wà lẹ́mí rẹ̀ ó wá sọ ọ́ jáde. wà já rí atàn. a ò tún wá rí ní gbogbo ìkéèké ara rẹ a rí ní ta gbangba ó tún ṣiṣẹ́ òótọ́ yóò wá papọ̀ mọ́ra wọn kò ní jẹ́ pé àwọn lásán láti gbọ́ ààrí nínú iṣẹ́ rẹ̀. ẹni bá sòótọ́ kò ní máa fojú sọ̀rọ̀. Bolo ti n bọ ibi báyìí mo ti n bọ o sì ṣẹ́jú sẹ́yìn kan lẹ́gbẹ̀ẹ́ a ti mọ̀ pé ọlọ́run pa. Kò sì ní fi mú sọ̀rọ̀ yìí mú. Bẹ́ẹ̀ni. Màá sọ́dá kọ kọ́ọ̀lì báyìí. Wàlìsánà. Ẹni tí o tọ́ ọnu rẹ̀ tó papọ̀ mọ́ ti ń wí jáde lẹ́nu tó sì papọ̀ mọ́ ti ń ṣe òun gan-an ló lóòótọ́. Allahu akbar. Irú kọ́ọ̀lì báyìí ni pé kò ní ọkàn rẹ̀ ò ní yà tẹ́wì alákàsíbi. Kò ní kóró sínú yóò máa dá a lójú nínú ẹ̀mí rẹ̀ wọ́n lẹ́ni tí ń parọ́ mọ́ ẹni tí sì ń tó tọ́nà sí ṣe kí ni ó mọ́. wọ́n lè yẹn ti kú lìzánà hu bìlẹ̀ kásìbì. in tí ó tún jáde láwọn ẹ̀ náà kò ní jẹ́rọ́ òótọ́ ni ó wí jáde. kọ́lbán wàlìzánà. Ọjọ́ rí ẹ̀tà. Lọ́hùpọ̀. Abúlé Aláyé Àlùmáhàrí. Ìmọ̀ lọ. Ahmadu ló kọ ẹ̀ náà. Ahanakumullọ. Ahmadu ni. Ahmadu ló kọ afa. Fásáfà rẹ̀ pọ̀ gan. Nígbà tó pé ọmọ ogójì ọdún ọwá kù ní wa lọ gbénúgbò àtàtò ìdí pé táwọn akẹ́niwọnú gbó bá ń lọ tí wọ́n ń bọ̀ ń rò para àwọn ni torí gbogbo orun rẹ̀ ti sọ̀kalẹ̀. Nígbà tó sẹ́ni tí ó bá gé. Ọpọlọ sì pọ̀ lórí afá púpọ̀. Lọ́họ̀pọ̀. Ọ̀ní máa wọ̀rọ̀ tó sọ yí ọ̀rọ̀ lákàyè tó pọ̀ ni o. Wàmínà lè balíyàtì.
Anyusama sadikan. Wa min al-baliyati anyusama sadikan. Man wasifuhu, man wasifuhu li awla kasubu nari. Man wasifuhu al-awla kasubu nari. Wa min al-baliya adawuni. An yusamma sadiqan. Yoma kwe yakan lolo ta. Man wasfuhu al-awla kadhubu nari. Man wasfuhu al-awla kadhubu nari. Wasfuhu ende pe iroyin eni tan pe lolo to yi alahaula le to to fun to je ti e kasubu bunari oni ro ni be bo ni ro ba si puro dodo olohun yo wona man wasfuhu aula kasubu bunari man wasfuhu أَوْلَا كَذُوبُ النَّارِ أُتَرَنِي تُرِكْوِي أَقْبَتِيَا لَنِيَا تُسَكْوِي رِرِيْرَا تِسَرَارِ أُلُو تَيْنِيَنِي سُبَا كَبَا فَيْوَا ipe solo to ni abo lo to ko ta ba padari aba ni kasubu agbo awon ni o lati ma ba ya gboro su to mu wa pe sallallahu alaihi wasallam asidiku yadi oya e pare ila aljanna abukum allah abukum allah رسول تقبل وحبه صلى الله عليه وسلم وطوطان يقبه يدالي جنة إيران يقبه يدينا من واسفه أولا كذوب النار من واسفه الأولى كذوب النار غفران ربك قل ما فعل الفتى غفران ربك لن قدرجي غفران ربك قل ما فعل الفتى كتونك نينويا اوكيري ما ليس مه وجهه فاري ما ليس مه وجهه إلا استغفاري مُحْوِجُهُ إِلَى اسْتِغْفَارِ مَا لَيْسَ مُحْوِجُهُ إِلَى اسْتِغْفَارِ أُوْتَ نِنَا لُكُّ أُوْتَ لُكُّ نِي بُبُّنْ كَافِ بَجِي بُبُّنْ كَافِ كُّ wo ngabi ku ta pe ba o lo se ri
osi so to tun wa nbe ko ra bo ja si ko ton afa ti afu makama koni ara ko kasidiku bina lwaridi ahago ko kasidiku bina lwaridi ko ra bo te ja si pe o to to fe wini yo fa ko wona naru le wa idi na run ina run ni na tara ni to ba so to we won to ba so to jiya so to ko jiya bo so to ko jiya so to kan be wi so to kan be wi to ba dijo mi o ni se be ma suma ko ma ro pe to ba kuro iro ni ni o mo ela ko le le de bi kaka wala ni o ma ko bale e wo la pere nisin iroyin ti everybody n gbo bi pe keyan ma pa iti re sofo ni ana ma n pe ni iroyin eje àwọn pépà tí a máa ń kan jáde tó ń kálukú máa yabẹ wìtìwìtì láti ka ẹnìkan kan ò yabẹ lọ títí torí kí wọn ti mọ yìí pé gbogbo tí ń bẹ ń bẹ kíkọ ọlẹ ni kò ní ṣíṣe. bẹẹni àjẹ ò balẹ bó bá ṣe ń balẹ náà ni ń fẹ lọ. àjẹ ò balẹ bó bá ṣe ń balẹ ń fẹ lọ ìjẹkùn ti gbé nìyẹn. nísìnyí wọn yà á daṣẹ ẹlẹ o monday kọ ni. bẹẹni ngo pe o won ti tu wole o to sa gbo en tin be labe e strike e si wole pada sa gbo tu wa labe re gba won da sele won paruwo e pe nkan ba yin ni ofa idasele awa wole pada lori nkan ba yi won ma mu lotun won ma mu losi Ma le samo wiju ila stighfari. Gufuranu rabbika qala ma fa'ala lifata. Gufuranu rabbika qala ma fa'ala lifata. Irọ́ òná làwọn èèyàn máa pa tí wọ́n wá dàrẹ́tì irọ́ ni lọ bí òtútọ́ léyìí tó jì sá sí pé kò sóòótọ́ ń bẹ̀. Mọ̀hún ọkùnbọ̀ ń lọ má lè ṣàmọ̀hún wíjọ ìlà stígbìfàrí. Má lè ṣàmọ̀hún wíjọ ìlà stígbìfàrí. Wàkàrà kìíní Yusufa ìdàmàtà iná. Wàtàrà kìíní Yusufa ìdàmàtà iná. Kalahu dhibu wa ma anta bi mu'minin lana wa law kunna sadiqin. Ma anta bi mu'minin lana o kuku gba ti wa tele wa law kunna sadiqin. Yásíkò tó la fẹ́ bá yín sọ ẹgbà tí wà tẹ́lẹ̀ bàbá máa ń tàbí mú mi. Mi ní ìlànà wà lọ́kùnrin náà sọ dídí. Abatẹ wa wo mutabar ti ń bẹ lára àyà yìí yóò fún wa nítumọ̀ wípé anẹ̀lẹ̀ kaira mu àjẹlù. Anẹ̀lẹ̀ kaira mu àjẹlù. Wa sharra mu'ajjalun. Allahu akbar.
intoda amalora. Washara muajjal. Intikoda toburu ohun amayara sele. Otuma oro nla ni. Wa'du Yusufu. لم يصل وعد يوسف بالخير مناما إلا بعد مدة طويلة. الله أكبر. كبيرة. أريكم بات يوسف لالا أنيني رأيت. إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. Only Mori Molala, Ewa wo igbatala ni wa pada se leyin igbati Yusufu do ma 80 years. Allahu Akbar. Anna la khayra muajjalun wa sharra muajjalun. Gbogbo alare ti e ma nla sira re abi selomi yo ma pe ko to sele sugbon to wa ja buru ni ya ki si ara re yo titi sele. Yo titi sele. Allahu Akbar. Allah. Gbogbo ona ti yo gba sele ni gbogbo ona ti won mu kan ojo lo soko kan ojo sere lo ni titori pe asabe ti de bi ala re yen. Allahu Akbar. Suma bi se kia kia to lala ni ni kan ni te lowo a ba sun to ba lala to ba ni o n bara on no plane sinjana ni wo plane ti o ti e ti lo 10000 la kan ti yo pada wo plane ni. الله أكبر. أنا لخير معجل وشر معجل. الله أكبر. الله. بقول نتوى بعد تلامي أو في بعد شنان بقول تين أكجا لا أكجاني. بني توفى كوليناني. Yo kolina fun gba pipe eni kan wa dawo o dawo la ri ka diju kan la ni sin ni. Allahu Akbar. Olorun ma nti mo be so yi emi na si ma be ege ma se ni koliban ni otuto fi wa masha Allah ninu le bi le ihe wa tele na ni mo ti lala pe won ko won so di petesi e wa wodun pe ti la o gbe mi lo bomi ni ki so un gagaga ninu oju ala ni. Allahu Akbar. Walakin al masaiba ولكن المصائب التي أنصبت فوق رأسه لم يحصل له تأخير. بابا جاسك مصائب أدو التي أنصبت فوق رأسه إيتين أوشل سي يوسف لم يصل له تأخير. قل راكي تو شيء. برومو بكو تو شيء. كشيء قل را. أصاب كيا كيا لو مشينتي. لو بدي كوي بابا إلي ما بابا قوي جا جو جا دي لونك كوني شيء يوسفو. إنكازي شيء. إنكازي شيء. الله أكبر. أيه فوري. In law, Lori Mohajel Mohajel. Bogbontaye Kumara, a marin de yon feti yo titi telowo, a si marin de yon feti yo niti titi telowo, ba yishe rinu. Allahu Akbar. Afa wa al marina lutu ni oroyi, one araptu sajaya da'ari. Amma shururuhu. عرفت السجايا الدهر أما شروره فنكد وأما عيره فوهود فنكد وأما خيره فوعود أني مما سجايا الدهر إيوايه amma o pe aye ni daru tori aye la ti lo daru
igba masha Allah araftu sajaya dari amma shururu fanaqidun wa amma khairu fawudu amma shururuhu oni aburu tin be lara iwa agba na ni fanaqidu owo oh oh laburu re na lowo aburu gba lowo wa ma khairuhu fawudu ore nu gba ni wudu adehun to radehun ko se ti ri so en to ba ti ni shenji lowo en to ba ti ni shenji lowo aburu ti wa lodo re ore uhudu ni nbo nbo ni be ni wa ma iruho fa oho do fa naqidun wa amma khairuho fa wudu ani o ba ti wa kokolo ni la we o ma wa ro wi pe aye ti e ti da tan oh oh subhanallah ikokolo so fun e pa aye re ti da tan melo eni to ti koko lowo nilu ta wa yi ko to kan awon baba odutola allahu akbar ti won o si pada gbo oruko awon ta wi won yi ma ma allah to e pe oruko ti won ati ti soye la wa pada wa gbo to papo mara awon ti won lo gba kan na ti won sowo ti won gbogbo nkan ni won se عرفت سجايا داري أما شروره فنقد وأما خيره فوعود afani wan bi je nsalaye nu aye to wa ya ti baye ni seri ala inna ma dunya nusun li alaha ala inna ma dunya nusun li alaha ala kere inna ma dunya nusun li alaha aye nusun ni ori ibu ni li alaha feni ti n gbe be فما في زمان نحن في صعود فما في زمان نحن في صعود وما صعود في زمان نحن في أولئك سوري لك كم بي أفا ومحري تبان صورو bí èèyàn bá ní làákàyè tó jìndò èèyàn máa rí pé ẹni tó ní làákàyè ní sọ̀rọ̀ yìí ni àbẹ́ ẹni tí ò ní làákàyè. ojú ìran làákàyè ni wọ́n fi ń sọ̀rọ̀. ni wọ́n fi ń sọ̀rọ̀ torí bí yóò máa sọ ọ̀rọ̀ yẹn bíi wípé ń ṣe ni kò sí nǹkan kan nínú ti ń sọ̀rọ̀ lé lórí. Gba to ni alaina madunia nukhusun li aliha fama fi to ba fi oju riran la kai wo ntin so o ti fi ma yi pe ntin mi so yi pe nukhusun li aliha awon ti won ba ri se laye bi se pada ri ta ba ti ku o nbe yóò wá jọ bíi pé wọn ò rí ayé ní wárí àyàfẹ́ tó bá fi nǹkan tó ní ní ṣe rere nínú ayé torúkọ ní wá ṣẹ́kù orúkọ ní náà ní ṣẹ́kù lẹ́yìn orúkọ ní gbogbo ohun tó bá tún ṣẹ́kù yóò di wàhálà fáwọn tó ṣẹ́kù sí lọ́wọ́. àlá iná máa dùn ní ìyanu kúnsùn lè àlè ha. Zamani nahanu fihi su'udun. Fama bi zamani nahanu fihi su'udun. Olori re olowa nu aye te nbe oya ka wa funra wa tu ba se nlo ijoba Nigeria lowo lowo bayi.
Allah ati bi joba Nigeria se n bo tele fa ma fi san zamani na no fi so do fa ma fi zamani na no fi so do ko si ironu talaka loka gbogbo eni to gama awon ta baba ironu wa lodo ta lori talaka loka gbogbo eni to ga ka kiru awon eyan ba yi pe won ku orire ninu aye won ati ke tin be lowo won wa ma fi samane na no fi so do fama fi zamane na no fi so do gbogbo eto aye da in be lodo ba deda eda o si ni waye koma pade nkankan ninu irin eto aye re gbogbo oro t'Olorun fi oro anabi Yusuf toka alayhi salatu wassalam ibi toka wi pe gbogbo giga teri ni idamu ti wa lodo ti ene ri ko to doke Allah ota to wa poju lo ta olusumani awon ni won ma po a si gbadọ so pe Olorun la mi lọwọ ta ma mu mi lọta lọwọ ni o ma wi ogba ngba ti orin kan ngba kan orin nla ni won bi saba be mo ko ani ma bo ta la ya ba le o lori a wa ni gba ko kan gbogbo ta ta ba ro lori wa ko si ma je ti wa boya ni tin be kun ga nbe na ta re ta la ya ba le lori wa ni gba ko ka gbogbo ta ta ba ro lori wa ko si ma je ti wa pẹlu awon tana gbogbo nti Yusuf ri lẹhi salatu wassalam lẹju ala to so fun baba Olorun o tete je ki yen o wa si muse wa sharra aburuta wa ta re fe se lara re yen ni mo anjelu ye ba ya ga sele bí o sì sí aburú ni kò lè dé bí ọlá ń kò lè jọba. Allahu akbar. Ẹni tí ò fi mú fẹ́ ná kà á jẹ ẹ̀fọ́ ẹlẹ́mìí méje. Ẹ̀fọ́ ẹlẹ́mìí méje wà. Àbúkọ kọ̀ọ̀kọ̀ lọ. Ọ̀pọ̀ lọ fi fi ní gáàsì. Àmì lórí àwa ní bàkọ́ ọ̀kan. Gbogbo tó tábà ń ro lórí àwa kò sí máa jẹ́ tiwọn. Orin tí máa rí kun ó máa ń tó ń fi kún. Ó máa ń tó ń fi kún. Tó fi sọ yí pé Sajaya Dari. Àròftú Sajaya Dari. Dahari amma shuru fadidun wa amma khairuhu fawudun nakidun be ya ba se ri owo ni be ni o aye ta te wan lo nisin gba keko ve keko mo owo ni o ba wa no class ti won ko won owo na n popo loro wa ma he ruhu ha hudu Allah
أنا علينا ما دنيا نخص لآلها فما في زمان نحن في سود tuwo ipa tun le woru e leyin igba ti oro tishina koni oro olowo de be ni no cash no cash eh no cash original no cash lo anjele bai eh original no cash lo anjele bai nigba won kuwo ku nle ni nisin won kuwo ku nle sumo kalu ori cash kalu ori cash do le kalu gun ni ko to na be ni الله أكبر. علينا ما دنيا نخص لأهلها فما في زمان نحن فيه سعود. الله أكبر. gbogbo n to da pelu n to fe je ki gbogbo n to da ni o je ati n ti o ma tele leyin n ti o ma tele ni leyin o po beni e wa duru n ti n tele yusufu leyin e wo bi ti a tu gbe de lo e wo bo se ri ọwọ kan tó wá kan pé koríko tí màá bá wí ọwọ ló ti jẹ yusufu tí bàbá ti sọ lọyọ kínní àná. ọwọ sọ fún bàbá pé máa ta bí mú mi ní ìlànà wà lọ́wọ́. lókun náà sọ di pé kọlu ya bana iná zahabẹ náà sì tẹbi kọ. وتركنا يوسف عند متاعنا فاكله الذئب وما أنت بمؤمن لنا وله كل صادق. يوسف ọwádìí aláṣẹ ọwádàntà fẹkọdà gbogbo ògo ẹnìkan kan wá náà lọ́njáde bẹ́ẹ̀. ami. gbogbo ògo ẹnìkan kan wá náà lọ́njáde bẹ́ẹ̀. ami. gbogbo ẹnìkan kan wá náà lọ́njáde bẹ́ẹ̀. ami. kọlọ́njá lè tẹ́ jẹ́jẹ́ kọlọ́njá lè tẹ́ jẹ́jẹ́ tá a fi dé bẹ́ẹ̀. ami. Bẹ́ẹ̀ni. Títẹ jẹ́jẹ́ ni wípé gbogbo ń tá a máa kò lọ́nà. Bẹ́ẹ̀ni. Ọlọ́run má jọba ní àwa jẹ́. Ami. Kó má yí wa padà. Kó má yí wa padà. Ká má dìdà kudà. Ami. Ẹ máa ń kun orin kan pé ilé ayé ti di kinní kan. Ọlọ́run wa láwa kó tún lẹ́sìn wa. Àsàdìyẹ ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run wa láwa kó tún lẹ́sìn wa. Ọlọ́run tó ní wa àsàdìyẹ. Nàìjíríà làwọn ọmọ Nàìjíríà olójútọ̀ Ọlọ́run wa láwa kó tún lára wa. Ọlọ́run wa láwa kó tún lẹ́mí wa. Kó tún lẹ́mí wa láwa kó lẹ́mí wa kó lára wa kó lọkùnrin wa kó la obìnrin wa. Kó lẹ́bí wa kó lálé wa àtàwọn àdúgbò wa àtàwọn àjọ wa. Ami. Bọ́lọ́mí ti ta fi ń pari wá sí bàbá Babilọ́ni àwọn òfin yẹn púpọ̀. Bàbá gbẹ̀gàdé òṣùwọ̀n tẹ̀wọ̀n dáadáa.
ọlọ́run tọ́lá rẹ̀ ga jùlọ nífẹ̀ẹ́ gbọ́dọ̀ méjèèjì yìí púpọ̀ wàbí hamudi sọ́bọ̀ hádàlá ilẹ̀ àdín.